few years back, a wonderful kid was born from the family of Akinlabi Ademolejade called pemisire Foladara Ajoke Ade. Every 4th of February it's your birthday. Happy birthday to you. Ǹlẹ́ o àrídùnnú òbí ògo ọjọ́ ọ̀la Olúwapẹ̀mísírè ọmọ ọlọ́jọ́ ìbí òní. Yóò yẹ kò ní yẹ̀ ńlẹ̀ o láṣẹ Èdùà. Wúrà ayé ló ké sí mi lónìí o ọmọ Bọ́láńlé Kristiana ọmọ Làbákẹ́. Ó ń pẹ́ ìdùnnú òun ọjọ́ ọ̀la òun àìdùnnú òun Fọládàrà Àjọkẹ́ Adé ti ní lọ́dún sí lónìí o. Ó wá ń pè wá túbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ikú tó yóò ní mú ọ lọ bẹ́ẹ̀ ló ti mọ bẹ̀rẹ̀ rẹ o ní wọn sàárè rẹ o láṣẹ Èdùà. Olúwapẹ̀mísírè o mébí ìyá ẹ̀ lọmọ wọn lókè o wò jẹ́ súré pàdé bẹ́ẹ̀ kí lọ́ọ́ rè kí wọn dáadáa. Àwọn ọlọmọ ọlọ́fẹ́ àjàká ọmọ pàtàkì àlejò ọmọ arójòjò yìí ló ń pè wọ́n o ọmọ adélé tejiteji. Mébí òkèrè bìtìrìbìtì ní òjò mi ó là lù wọn já ìkèrèkú ọmọ olóró nígbó àwọn ọlọ́mọ anáwó mòrò kan lóbìnrin lọ. Ọmọ wékíwé lẹ́rọ oúnjẹ sunra ọmọ ajẹpá fún ewé yọ dẹ̀dẹ̀ ìkèrèkú fewé tirẹ̀ kọ́lé àìdódò màmá tara o àwọn ọlọ́mọ ayédè pàlà ọdún jẹ. Kò jẹ́ mẹ́nu kúrò ńbẹ̀ kí lọ rèé kí wọ́n lé bàbá tó bí ọlọ́mọ gangan. Ẹ̀yin lọmọ modakeke àkòráyè ọmọ ogun tẹ̀lúdó ní modakeke lé nìyí àtọ́fìjàgbòdì ló ń pè yín bí ogun kò bá sí mọ́ àwọn ọ̀tẹ̀lú ìdákẹ́jẹ́ dóòka ọ̀rọ̀ ẹni tó máa mú ni. Ẹ̀yin lọmọ adákẹ́ dàbí èṣù ọmọ orí bàbẹ̀rẹ̀ là ń kú sí. Ìmísírè ò mébẹ́yìn lọmọ ẹyẹ àkọ́ má ṣe bá mi jà mi ò ṣe bí ẹni bá ṣe bí lẹ́yìn olójú jẹ. Bí wọn bá pèdè àkọ́ bí ọ̀lẹ là ń rí ò sábàdà lẹ́yẹ pé àmọ́ ọ̀kan lè bàbá tó bí ọlọ́mọ. Fọládàrà ògúnlógún ìkúléwé ò bẹ́ẹ̀ làkàlàmàgbé ọdún jẹ ó ti ṣọjọ́ ìbí rẹ̀ lónìí ò wá túbọ̀ ṣọ̀pọ̀lọpọ̀ lókè ìpẹ́. Àdùn ló jẹ́ fún òbí ò káráyé má sọ ọ́ dàrí fẹ́ kún láṣẹ Èdùà. Àwọn òbí rẹ̀ ti mọ ọbẹ̀ rẹ̀ wọ̀ ní mọ sàárè rẹ̀ òwò bí sọmọ rẹ̀ bá jiná tán kò lè jó wọn lẹ́nu. Continue to grow in wisdom, knowledge and understanding. Long live and successful.